ògo ni fún orúkọ Ọlọ́run. Lórúkọ Jésù ojú rere o. Lórúkọ Jésù ojú rere Ọlọ́run kò ní sọnù mọ́ wa lọ́wọ́. Agbára Ọlọ́run kò ní sọnù mọ́ wa lọ́wọ́. Àǹfààní ohun rere, àǹfààní àti ṣe rere kò ní sọnù mọ́ wa lọ́wọ́. Agbára tí ènìyàn fi ń gbé ohun rere ṣe kò ní sọnù mọ́ wa lọ́wọ́. Lórúkọ Jésù Kristi mo sọ tẹ́lẹ̀ sínú ayé wa, ojú ẹ̀mí wa ò ní fọ́. Lórúkọ Jésù ojú ìríran wa kò ní fọ́. Lórúkọ Jésù ojú tí ènìyàn fi ń mọ ohun rere tó sì fi ń dá ohun rere ṣe, lórúkọ Jésù kò ní fọ́. Lórúkọ Jésù Kristi olùràpadà mo sọ tẹ́lẹ̀ sínú ayé wa, agbára tí ènìyàn fi ń gbé ohun rere ṣe, ẹ̀mí mọ́ kó yọ̀ǹda ẹ̀ fún wa. Nínú ìpàdé àdúrà ti èní, ẹ̀mí mọ́ kó báyé wa pàdé, ìyanu kó ṣẹlẹ̀. Gbogbo ogun tó di ayé wa mọ́lẹ̀ tí ò jẹ́ ká rọ́nà lọ, ogun náà kó ṣẹ́ wọlẹ̀. Gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tó so wá lọ́wọ́, tó so wá lẹ́sẹ̀, tó ń jẹ́ ká ríran ohun rere ṣùgbọ́n tí ò jẹ́ ká lè ṣe é, lórúkọ Jésù lónìí ṣẹ́kẹ́ṣẹkẹ̀ bẹ́ẹ̀ ó yá kó gbiná sọnù. Ìyanu kó ṣẹlẹ̀. A ó yìn Ọlọ́run. Ògo ni fún orúkọ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi Olúwa àti olùràpadà wa. Àmín, àmín, àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè torí pé èní jẹ́ Wednesday mìíràn eléyìí tí Ọlọ́run ń jẹ́rìí ara rẹ̀ nínú ayé wa. Àdúrà náà la tún wá gbà lónìí. Àdúrà tí a sì wá gbà lónìí ó dúró lórí àdúrà àti ìgbésẹ̀. Àdúrà àti ìgbésẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti gbàdúrà ṣùgbọ́n wọn ò gbé ìgbésẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti gbàdúrà wọ́n ti pẹ́ lórí òkè, wọ́n pẹ́ káàkiri ṣùgbọ́n kò ní ìgbésẹ̀ nínú. Ọ̀tọ̀ ni àdúrà, ọ̀tọ̀ ni ìríran ojú ẹ̀mí. Another thing is prayer, while another thing is vision. Yes, ìríran nípa ti ẹ̀mí. Vision spiritually. Kí ènìyàn lè rí ohun tó yẹ kó ṣe. Or want to see what he ought to do. Bíbélì sọ fún wa nígbà tí arábìnrin kan ìyàwó Ábúráhámù kékeré náà la lè pè é. Bíbélì sọ fún wa wípé nígbà tí Sárà ní kó lé ọmọ ọ̀dọ̀ rẹ̀ jáde, bígbà tí ó ń lọ, Bíbélì sọ fún wa pé ọmọ náà ń ké. Bí ó ti ń ké, ó wà ní ẹ̀gbẹ́ kànga omi ṣùgbọ́n kò rí, ọmọ náà sì ń kú lọ fún òǹgbẹ. The Bible made us to understand when Sarah asked Abraham to send away Hagar, even though she was out of the house and the baby was crying for water, there was a well beside her, but she could not see it. Ìyàwó kékeré tá à ń sọ̀rọ̀ nípa tàbí ọmọ ọ̀dọ̀ yẹn, òun náà ni Ágárì, eléyìí tí ó gbé ọmọkùnrin kan dání tí à ń pè ní Ishmaeli. The small one we are talking about, which is the slave, is called Hagar, which was carrying a small baby called Ishmael. So ohun tí a ń gbàdúrà lé lórí lónìí, òun náà ni ṣíṣe àdámọ̀ àti gbígbé ìgbésẹ̀ lórí àǹfààní. Our topic today is designing and applying opportunities. Yes, ṣíṣe àdámọ̀ kí ènìyàn lè dá nǹkan mọ̀. For one to design something. Kí ó sì gbé ìgbésẹ̀ And apply it. Nípa àǹfààní tí ó yí i ká. By the opportunity that surrounds Ọ̀pọ̀lọpọ̀ ní àǹfààní tí ó yí ènìyàn ká. We have a lot of opportunities surrounding us. Ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ ò rí. Which a lot do not see. Ẹ jẹ́ ká tilẹ̀ wo ohun tí Bíbélì sọ fún wa. Let's see what the Bible says. Nínú ìwé Éfésù orí 5. In that book of Ephesians chapter 5. Ẹ ká wò ó láti ẹsẹ̀ ìkẹẹ̀dógún sí ẹsẹ̀ ìkejìdínlógún. From verse 15 to 17. Ẹ ká wo nínú ẹ̀dà Bíbélì kan. Let's observe it in a vision of in a particular Bible, in a particular Bible version. Nínú ẹ̀dà Bíbélì eléyìí tí gbogbo ènìyàn ní lọ́wọ́, kí ló tó sọ fún wa? What does everyone ask, what does it say? Ìwé Éfésù orí 5, ẹ tilẹ̀ jẹ́ ká kà á nínú eléyìí tí ó wà lọ́wọ́ wa. Let's observe from King James Version. Ephesians 15. Yes, orí 5 láti ẹsẹ̀ ìkẹẹ̀dógún. Ephesians chapter number 5 from verse 15. Ẹ jẹ́ ká wo ohun tó sọ fún wa láti ẹsẹ̀ ìkẹẹ̀dógún náà ni pé ó ní tí ẹ sì ti fi ìmúra ìrere chapter from verse 15. Yes, ó ní nítorí náà ẹ kíyèsí láti máa rìn ní ìwà pípé kì í ṣe bí àwọn aláìlọ́gbọ́n ṣùgbọ́n bí àwọn ọlọ́gbọ́n.
See then that ye walk circumspectly, not as fools, but as wise. Ó ní ẹ máa ra ìgbà padà nítorí búburú ni gbogbo àwọn ọjọ́. Redeeming the time because the days are evil. Nítorí náà ẹ má ṣe jẹ́ aláìlóye ṣùgbọ́n ẹ máa mòye ohun tí ìfẹ́ Ọlọ́run já sí. Wherefore be ye not so wise, but understand what the will of the Verse Lord is. 18 ó ní ẹ má sì ṣe mu wáìnì ní àmupara. Ẹ má sì ṣe mu wáìnì ní àmupara nínú èyí tí rúdurùdu wà ṣùgbọ́n ẹ kún fún ẹ̀mí Ọlọ́run. Verse number 18 says, and be not drunk with wine, wherein is excess, but Yeah. be filled with the Spirit. Ẹ jẹ́ ká wo ohun tí ẹsẹ̀ méjì sọ fún wa. Let's observe what these two verses Verse 16 and verse 7. Verse 16 and verse 17 ìkẹrìndínlógún àti ìkẹtàlélógún ó ní ẹ máa ra ìgbà padà nítorí búburú ni àwọn ọjọ́. Verse 16 says, redeem me the time because the days are evil. Verse 17 ìkẹtàdínlógún sọ fún wa pé nítorí náà ẹ má ṣe jẹ́ aláìlóye ṣùgbọ́n ẹ máa mòye ohun tí ìfẹ́ Olúwa. Verse 17 says, wherefore be ye not unwise, but understanding what the will of the Lord is. Yeah. Ihun tí ìfẹ́ Olúwa já sí What the will of the Lord is. kì í ṣe pé a mòye lásán Not that we are wise, ṣùgbọ́n a gbọ́dọ̀ mòye ohun tí ìfẹ́ Olúwa já sí. but we must be wise and understand what Ẹ the ká will tún of wá the wo Lord is. ìtumọ̀ rẹ̀ ní ẹ̀dà mìíràn. Let's observe it in another vision. Ní ẹ̀dà Contemporary English Bible Version ìyẹn ní èdè òyìnbó tí ìgbàlódé tí òde òní. Contemporary Bible version. Kí ló tó sọ fún wa? What does it say? Ní verse 16 In verse 16. ó ní take advantage of every opportunity. Ó ní ẹ máa lo gbogbo àkókò tí ó bá yẹ fún yín. Mo máa tún sọ ní Yorùbá. I will say it in Yoruba. Ó ní take advantage of every opportunity because these are evil times. Because of this, don't be ignorant but understand the Lord's will. Kí ló tó túmọ̀ sí náà ni pé ẹ máa ṣe àmúlò gbogbo àwọn àǹfààní. Ẹ ṣe àmúlò gbogbo àwọn àǹfààní. Ó ní nítorí ibi ni àwọn ọjọ́. Ó ní bẹ́ẹ̀ náà ni àkókò irú tí a wà yìí. Ó ní bí irú àkókò tí a wà yìí. Ó ní ẹ má ṣe jẹ́ òpè. Ó ní ṣùgbọ́n ẹ ní òye ohun tó jẹ́ ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ Olúwa. Ohun tó ń sọ fún wa náà ni wípé What he's telling us is, a gbọ́dọ̀ ní òye ìfẹ́ Ọlọ́run. we must understand the will of God. Àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé tó bá ìfẹ́ Ọlọ́run mu. The step we need to take that is in accordance Iṣẹ́ tí ó yẹ kí ènìyàn ṣe tó bá ìfẹ́ Ọlọ́run mu. the work one supposed to do that is in accordance Ọ̀pọ̀lọpọ̀ ń gbàdúrà fún ìbùkún. Ọ̀pọ̀lọpọ̀ wà lórí òkè ohun tí yóò sì ṣe wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ rẹ̀ ṣùgbọ́n kò lajú rí i. A lot on the mountain praying for blessing, though what they're supposed to do is beside them, but they do not see. Ọ̀pọ̀lọpọ̀ ti gbààwẹ̀ Olúwa ṣó rántí mi mọ́ ni Ọlọ́run sì rántí ó sì ṣí ní ojú ẹ̀mí ṣùgbọ́n kò lè ṣe é. A lot have fasted, asking God if God has forgotten them, though God has opened their spiritual eyes, but they could not do. Kí ni ìtumọ̀ eléyìí ni ẹlòmíràn ń béèrè? What is the meaning of this is what some people are asking. Ohun tí ẹlòmíràn ti ń jà nínú ọkàn rẹ̀ tó ń jìjàdù lé lórí láti bí ọdún 2-3 sẹ́yìn ẹlòmíràn á sì gbé ìgbésẹ̀ yẹn wẹ́rẹ́ níbi tó ti ń bẹ̀rù kò lè ṣeé ṣe báwo lòun yóò ti ṣe ọ̀nà olóhùn fẹ́ gbégbà kò tilẹ̀ lè ṣeé ṣe tó ń jìjàdù lé lórí ẹlòmíràn á sì bẹ̀rẹ̀ wẹ́rẹ́ lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ ẹ̀ á sì bẹ̀rẹ̀ sí ní máa gòkè á máa tẹ̀síwájú nítorí pé kò lè gbé ìgbésẹ̀ nípa rẹ̀. A lot have been struggling with a particular work or with a particular career for several years. Why in few moments another person will take the step and the person will continue to. Irú àkókò tí a wà yìí ohun tó ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé ni. And the period we have is what is happening all over. Eléyìí tó ti gbogbo àwọn ènìyàn mọ́ inú ilé. Which lock everyone in. Gbogbo tí ò bá jẹ́ gbogbo ènìyàn ọ̀pọ̀lọpọ̀ ọgọ́rọ̀ àwọn ènìyàn ni wọn ò ní ìrírí irú àkókò yìí rí. If not for all, a lot of people have not experienced this kind of period. Nítorí àwọn kan ní ìrírí rẹ̀ rí torí pé a gbọ́ pé irú ohun báyìí ṣẹlẹ̀ ní about 1918 ní orílẹ̀-èdè wa yìí. Though some people have experienced it because we heard that it has something like this happened in the year 1918 in this nation Nigeria. Ṣùgbọ́n mo fẹ́ kó yé wa wípé bí irú àkókò tí a wà yìí. But I want us to understand that at the period we have. Gẹ́gẹ́ Bíbélì ti sọ fún wa. Like what the Bible said. Pé bí irú àkókò bí irú ìgbà tí a wà. Like in
time like this. ó ní ẹ máa ra ìgbà padà torí búburú ní gbogbo ọjọ́. That we should redeem time because the day ẹ máa ṣe àmúlò àwọn àǹfààní nítorí pé ibi kún ibi gbogbo. that we should take advantage of every opportunity. Yes. Because every time is full of evil. nítorí pé àkókò ibi la wà yìí, àkókò ewu. Because we are at the period of evil, the period of níbi tí ènìyàn gbọ́dọ̀ sapá kó sakitiyan kó tó lè jẹ. which one have to strive and struggle before he can finish. kí sì ni ìfẹ́ Ọlọ́run sí wa? ìfẹ́ Ọlọ́run sì fẹ́ kí a ṣe rere. And what is the will of God for us? He wants us to be successful. Bíbélì sì sọ fún wa pé ohun gbogbo ló ń ṣiṣẹ́ pọ̀ sí rere fún àwọn tó bá fẹ́ Olúwa. Ó túmọ̀ sí pé irú àkókò yìí gbọ́dọ̀ ṣiṣẹ́ fún rere nínú ayé ìwọ àti èmi. And the Bible made us to understand that everything works together for good for those that believe in God, and which I know that everything is going to work together for us. Bí a ò bá kó Ẹ́sítérì ní ẹrú láti ilẹ̀ rẹ̀ lọ sí ilẹ̀ Bábílónì, báwo ló fẹ́ di ìyàwó ọba? And if Esther was not being taken as captive from her land to that place, how would she become a queen? Ó bẹ̀rẹ̀ sí ní nígbà tí wọ́n ń kó wọn lẹ́rú, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló lọ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sọnù sí, ṣùgbọ́n Ẹ́sítérì ní àkókò tí a kó wọn ní ẹrú, ìgbà náà ló di ìyàwó ọba. As they were being taken as captive, at the period Esther was being taken, that was the period she became a queen. Ní irú àkókò yìí kí lo rere tí Ọlọ́run lè ṣe nínú ayé, àbí o rò pé Ọlọ́run ti gbàgbé rẹ ni? This period, what is it that God can do in your life, or you think He has forgotten you? Ọlọ́run ò gbàgbé rẹ nítorí pé ó wà ní etí ọ̀dọ̀ rẹ. He has not forgotten you because He's beside you. A jẹ́ a lè wo ìwé Ẹ́sítérì orí ìkẹrin ẹsẹ̀ ìkẹrìnlá. Ìwé Ẹ́sítérì orí ìkẹrin ẹsẹ̀ ìkẹrìnlá. Ẹ jẹ́ kí a kà á ní àyè ara wa. We can observe the book of Esther, chapter number 4, verse 14 from our side. We can read it there. Ìwé Jeremáyà orí ìkọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkarùn-ún sí ìkeje. Jeremáyà ìkọkàndínlọ́gbọ̀n ìkarùn-ún sí ìkeje. Ẹ jẹ́ ká kà á láyè ara wa. Jeremiah 29, verse 5 to 7. We can read it on our own. Ọlọ́run ò tí ì yí padà, bẹ́ẹ̀ ni Ọlọ́run ò lè yí padà. God has not changed and He will never change. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ò lè yí padà. It can never change. Gbólóhùn kan wà tí wọ́n máa ń sọ. And there is a statement they used to say. Òun náà ni wípé fàdákà ó tò tẹ̀lé ara wọn ní àwọ̀ sánmọ̀. The wura follow each other in the cloud. Yes, ó tẹ̀lé ara wọn ní àwọ̀ sánmọ̀. They follow each other in the cloud. Bíbélì jẹ́ kó yé wa nínú ìwé Róòmù orí kẹjọ ìkejìdínlọ́gbọ̀n. The Bible made us to understand in the book of Romans chapter 8, verse 28. Bẹ́ẹ̀ ni ohun tó sọ fún wa bẹ́ẹ̀. That's what it says. Ẹ ká wo ohun tí ó sọ fún wa nínú ìwé Róòmù orí ìkẹjọ. Let's see what the Bible says in the book of Romans chapter 8. Ohun tí a máa ń kà ní ìgbà gbogbo ni. What we do read all the time. Ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n. Verse 28. Kí ló tó sọ fún wa? And we know that all things work together for Bẹ́ẹ̀ni. them that love God. Àwa sì mọ̀ pé ohun gbogbo ló ń ṣẹ́pọ̀ sí rere fún àwọn tí ó fẹ́ Ọlọ́run, àní fún àwọn ẹni tí a pè gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀, tí a pè gẹ́gẹ́ bí ìpinnu Ọlọ́run. According to His purpose. That is according to the purpose of God. Ọlọ́run ti pe ẹnì kọ̀ọ̀kan wa sínú ìpinnu àti ṣe ìyanu la ṣe bí wa sínú ayé. God has called us into a purpose, and the purpose is to perform wonders in our life. Pàápàá pé o tún jí ọmọ Ọlọ́run, o jẹ́ Kìrìsìtẹ́nì, ìpinnu Ọlọ́run wà lórí ayé rẹ. The fact that you are a Christian, you are a child of God, there is purpose of God in your life. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn nǹkan tó ti yí padà ní irú àkókò COVID-19 yìí. A lot of things have changed at this period of COVID-19. Ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ bísínẹ́sì míì, owó mìíràn ó ti dorí kodò. A lot of economic has gone down. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ìdílé mìíràn ti fẹ́ túká. A lot of family are almost separated. Àwọn ọmọ tó lọ sí ilé ìwé ò lè lọ mọ́, à ń fi ní ọ̀nà mìíràn tàbí ọ̀nà ìdàkejì, à ń fi ọdún kún ọdún wọn nínú kíláàsì kan náà. A lot of children that are supposed to be in school are not there, which they are going to use extra years. Ilé ìsìn àti ibi gbogbo, ilé iṣẹ́ gbogbo ló wà ní títì pa báyìí. Churches and companies have been left down. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn àrà tí wọ́n ti ń tẹ̀ mọ́lẹ̀ tí wọ́n jókòó lé lórí báyìí. A lot of goodness or goodies has been stepped down. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kádàrá tí wọ́n ń ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n ti ń káwọ́ gbéra báyìí. A lot of destiny that are working together, are working before cannot work again. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹfààní ló ti ń rá nílẹ̀ báyìí tí ò sí ẹni tó mú lò. A lot of opportunity are wasting which no one can use. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹfààní ní àwọn nǹkan tí a ti sọnù tí ó ń bọ́ sọnù mọ́ ènìyàn lọ́wọ́. A lot of opportunities are those things that we have lost
in one way or the other. àti bẹ́ẹ̀ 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 lọ lohun tó ṣẹlẹ̀ nínú ayé ènìyàn. And so on and so forth is what is happening in one ṣùgbọ́n life. kí lohun tí à ń pè ní ṣíṣe àdámọ̀ kí ènìyàn lè dá nǹkan mọ̀. What is it to discern? Yes, ó jẹ́ ọ̀rọ̀ tí a sábà máa ń lò ní agbo àwa Kìrìsìtẹ́nì ní ìgbà gbogbo. Is a word that we normally use or we often hear in Christian circles. Ó jẹ́ irinṣẹ́ tí ènìyàn ń lò nípa ti ẹ̀mí láti dá nǹkan kan mọ̀ nípa ti ẹ̀mí. It is a tool we've been given to help us to operate spiritually. Ẹ̀bùn kan wà nínú ẹ̀bùn ti ẹ̀mí tí a ń sọ wípé ẹ̀bùn dídá mímọ̀ ẹ̀mí yàtọ̀. There is a gift in the spiritual way in which we call discernment. Onírúurú ẹ̀bùn ló wà We have different gifts. nípa ti ẹ̀mí. Our spiritual Ṣùgbọ́n gift, ẹ̀bùn kan wà tí a pè ní ẹ̀bùn mímọ̀ ẹ̀mí yàtọ̀. but it's a gift we call discernment. Ẹ̀bùn ṣíṣe àdámọ̀ pé ẹ̀bùn eléyìí nìyí ẹ̀bùn eléyìí nìyí. To discern a particular Tàbí gift. ẹ̀mí eléyìí nìyí ẹ̀mí eléyìí nìyí. But this is a particular spirit of the Bẹ́ẹ̀ náà ló wà fún gbogbo Kìrìsìtẹ́nì Likewise, we have it for all láti Christians ṣe àdámọ̀ ohun tó yẹ kó múlò ní àyíká rẹ̀. to discern what they're supposed to use around them. Ohun tí mo ń sọ fún àwọn ènìyàn náà ni pé ní àkókò COVID-19 tí gbogbo òwò ti dẹnu kọlẹ̀, à ń rí àwọn àyànmọ́ àti kádàrá kan tí ó ń dìde tí wọn ò mọ̀ pé àwọn lè dìde tàbí tí wọn ò mọ̀ pé àwọn ní irú ògo bẹ́ẹ̀ nínú. What I'm saying in essence is that there are some glory, there are some destiny that have risen at this period of COVID-19 in which they themselves did not believe they can rise. Ìdámọ̀ jẹ́ níní oore ọ̀fẹ́ láti ṣe àdámọ̀ nípa ti ẹ̀mí ní àwọn àkókò tó nira láti ṣe àdámọ̀ ìgbésẹ̀ tó yẹ láti gbé. Discernment means to know the right step to at a particular period, that is at a difficult period. Láti mọ ohun tó ń ṣẹlẹ̀ ní àyíká rẹ̀. To know what is happening around one. Kí ló tó ń ṣẹlẹ̀ láyìíká mi? What is it that is happening around Yálà you? sí rere tàbí ní búburú. Either for good or not. Ẹ̀mí ṣíṣe àdámọ̀ yìí a máa ran ènìyàn lọ́wọ́. The spirit of discerning will help one. A máa ran ènìyàn lọ́wọ́ láti ní ìmọ̀ye ti ẹ̀mí. It will help one to have the spiritual understanding. Yes, nípa ohunkóhun tó ń ṣẹlẹ̀ ní àyíká rẹ̀. On whatsoever that is happening around the person. Ìmọ̀ye yìí lá jẹ́ kó ràn án lọ́wọ́. This discernment is what is going Ó to nǹkan bẹ́ẹ̀ nǹkan kan ń ṣe ọmọ yìí. Can't you see that something is happening to this child? Nígbà tí àwọn ènìyàn bá ní àlàáfíà ni. When everyone is saying we are at peace. Nígbà tí ọmọ náà sọ pé àlàáfíà ni. When that child says I'm at peace. Ṣùgbọ́n ẹni tó ní ìmọ̀ye ti ẹ̀mí. But if you can discern spiritually. A sọ pé àlàáfíà ò sí níbẹ̀. You say there is no peace here. Nígbà tí gbogbo ènìyàn wò ó tí ìmọ́lẹ̀ ọ̀sán mọ́ dáradára. When everyone can see that the day is bright. Ẹni tí ó ní ìmọ̀ye ti ẹ̀mí á ní ó dàbí ipò òkùnkùn ṣubúlẹ̀. He that is spiritually discerned will know that there is darkness. Àwọn ènìyàn sọ pé ṣé ojú rẹ ò ríran mọ́ ni? And people will be asking, is it that you cannot see? A ní ojú oríran ó mọ̀ pé irú aṣọ tó wọ̀ ìkọ́lọ̀ báyìí ni. He said I can see, I know the kind of color of clothes. Ṣùgbọ́n ohun kan ń ṣẹlẹ̀ nípa ti ẹ̀mí. But something is happening spiritually. Oore ọ̀fẹ́ tí a ó fi lè ṣe àdámọ̀ Ọlọ́run ẹ̀mọ́ yóò gbé wọ̀ wá. Grace to be able to discern the Lord give unto us. Bẹ́ẹ̀ náà ni ẹnì kọ̀ọ̀kan wa. So also each and every one of us. Ó ṣe pàtàkì fún wa It is very important for us. ní irú àwọn àkókò bíi eléyìí láti ṣe àdámọ̀. At this uncommon season to discern. Fún gbogbo onígbàgbọ́ láti ṣe àdámọ̀ láti ní ìmọ̀ye ti ẹ̀mí. For all believers to discern to know to know what is happening spiritually. Fún wa láti ní ìmọ̀ye ti ẹ̀mí, a láti gbé àwọn ìgbésẹ̀ kan. For us to have the knowledge, we must take some steps. A ń láti gbé àwọn ìgbésẹ̀ kan We need to take some steps. láti máa ní ìmọ̀ye ti ẹ̀mí. To be able to discern spiritually. Ní èdè mìíràn kí ènìyàn ní ojú ẹ̀mí. In another word, say to have the spiritual eye. Kí ènìyàn ní ẹ̀mí tí yóò sọ fún un wípé ohun kan ń ṣẹlẹ̀ ní àyíká rẹ̀. For one to have a spirit that will say that something is happening around you. Àwọn ìgbésẹ̀ wọ̀nyí la ń láti gbé. These are the steps we need to take. Àwọn ìgbésẹ̀ wọ̀nyí la ní láti gbé. Ó jẹ́ ìgbésẹ̀ méje péré. We have 7 steps to take. Láàárín àkókò díẹ̀ mo fẹ́ sáré sọ fún wa. In few minutes, I will tell us. Àkọ́kọ́ kọ́ bí a ti ń ka Bíbélì. Our first thing, learn how to read Bible. Kì í ṣe pé a kà á bí ìgbà tí a bá kàn ka ìwé lásán. Not to read it as if you are reading novels. Ṣùgbọ́n láti ka ìwé, láti kà á dojú àti láti meditate, láti ronú lé e lórí. To read, to study, and to meditate on it. Kà á kó yé ọ kí o sì ronú lé e lórí. Read it, understand it, and meditate on it. Jẹ́ kí Ọlọ́run bẹ́ẹ̀ sọ̀rọ̀ láti inú ọ̀rọ̀ Ọlọ́run yẹn. Let God speak to you from that word of God. Nígbà tí o bá ka ọ̀rọ̀ Ọlọ́run, When you read the word of God, lo àkókò díẹ̀ kó ronú lé e lórí. use little
time to think kí ni about ẹsẹ̀ it. ọ̀rọ̀ Ọlọ́run yìí sọ? What does this particular person Kí ni say? ìtumọ̀ rẹ̀? What is the meaning? Nígbà tí o bá ń ka lọ látàrí kọ́ṣẹ́ Ọlọ́run dá ọ̀run àti ayé, ayé sì wà ní jújù, ó sì ṣófo, òkú wà ní ojú ibú, ẹ̀mí Ọlọ́run wà ní ojú omi, ni Ọlọ́run sì sọ fún wa pé kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Gbogbo àwọn kan ó sì ń kà á lọ bẹ́ẹ̀. Kí ni ohun tó túmọ̀ sí nínú ayé rẹ̀? When you read that Genesis chapter 1, in the beginning was the word was with God, and you just read it like that. Ní àtèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run àti ayé. In the beginning, the Lord created the heaven and the earth, Ayé sì wà ní jújù. and the word was. Ǹjẹ́ o ronú lé lórí? Ǹjẹ́ o tilẹ̀ ronú lé lórí? Have you thought about it? Ǹjẹ́ Ọlọ́run tilẹ̀ bá ọ sọ̀rọ̀ nípa gbólóhùn yẹn lásán? Did God speak to you concerning that particular? O gbúdọ̀ jẹ́ kí Ọlọ́run bá ọ sọ̀rọ̀ nípa rẹ̀. You must allow God to speak to you. Jọ̀ọ́ láyé ara rẹ ka ìwé Hébérù orí karùn-ún ẹsẹ̀ ìkẹrìnlá. On your own, read Hebrews chapter number 5, verse number 12, Ẹsẹ̀ ìkẹrìnlá. verse number 14. Ìwé òwe orí kejì Proverbs chapter number 2, ẹsẹ̀ ìkíní sí ìkẹfà. verse number 1 to 6. Ìwé òwe orí ìkejìdínlógún Proverbs 18, ẹsẹ̀ ìkíní. verse number 1. Jọ̀ọ́ kà á láyé ara rẹ. Read it on your own. Kà á láyé ara rẹ. Èkejì náà ni pé òun láti máa gbàdúrà láti máa béèrè fún oore ọ̀fẹ́ ìmòye ti ẹ̀mí. The second one is you need to pray, ask God for discerning ability and to guide you. Yes, oore ọ̀fẹ́ ìmòye tí yóò máa tọ́ ọ, òun láti béèrè lọ́wọ́ rẹ̀ ẹ̀bùn ṣíṣe àdámọ̀. You must pray and ask for God's discerning ability to guide you. Yes, òun láti máa béèrè fún un ní ìgbà gbogbo. You must ask for it all the time. Torí àkókò wa jọ fi sí ọkàn mi nílé máa sọ̀rọ̀ púpọ̀ lórí ìkọ̀ọ̀kan. Because of our time, put it in mind, I won't be able to explain. Bí o bá gbàdúrà tí o bá ń béèrè fún un, When you are praying and you are asking for it, bàbá wa tí ń bẹ ní ọ̀run ṣetán láti fi fún ọ. our Father that is in heaven is ready to give unto you. Mo tilẹ̀ ka ohun tí ìwé Proverb ìwé òwe orí ìkẹrìndínlógún sọ. Read Proverbs chapter number 16, Ẹsẹ̀ ìkẹta. verse number 3. Yes, kó ka ìwé Jòhánù wẹ́wẹ́ orí karùn-ún ẹsẹ̀ ìkẹrìnlá àti ẹsẹ̀ ìkẹẹ̀dógún. And read 1 John chapter 5, verse 14 to 15. Yes, láti ní ìmòye tàbí ìmòye àti okun ìgbésẹ̀, okun àtinú àti agbára tí a fi ń gbé ìgbésẹ̀. To have the understanding and the inner spirit to take steps. Yes, Mósè òun láti àwọn nǹkan wọ̀nyí òun láti máa ṣiṣẹ́ lé lórí. All these things you need to work on it. Òun láti tún béèrè fún ìyẹn náà. You must ask for that one. Okun tinú tí ènìyàn fi ń gbé ìgbésẹ̀. Inner spirit take steps. Okun tinú, the skill, agbára tinú tí èèyàn fi ń gbé ìgbésẹ̀. The inner skill to take steps. Nítorí pé Mósè ò mọ̀ pé ọ̀pá ọwọ́ òun ní agbára. Because Moses never knew that his rod was so useful. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé ahọ́n rẹ̀ ní agbára. The Lord did not know that their tongue is powerful. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé èrò inú òun ní agbára. The Lord did not know that thought is powerful. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé Ọlọ́run ń gbọ́ títò òun. The Lord did not know that God is hearing. Ó di ìgbà tí ẹlòmíràn bá wà nínú ìṣòro tó bá rí pé Olúwa gbà mí, Ọlọ́run sì gbà á. Is it until some people are in problem and they call God help me and the Lord help them? Ìgbà náà lẹlòmíràn yóò máa wò ó wípé bóyá ó ṣe èsì ni. Some will be thinking maybe it's by. Nígbà tó ṣe èsì yóò ṣe tẹ̀síwájú nípa rẹ̀. Why don't you continue since it has happened? Nítorí pé o rò pé ó ṣe èsì ni, it is a mistake. When? If it is a mistake, why can't you continue? Nígbà tó rò pé ó ṣàṣìṣe ní o ò ṣe tẹ̀síwájú. Nítorí náà tẹ̀síwájú nínú ohun tó kà sí ṣùgbọ́n tó ṣe iyebíye inú ayé rẹ̀. So move forward on those things that you don't take recognize of it but has happened. Ìkẹrin náà ni pé òun láti jẹ́ ẹni tó wà sensitive, tó ní ìfúnra sí ohun ti Ọlọ́run. The fourth one is that you need to be sensitive to the leading of God's Spirit. Yes, òun láti jẹ́ ẹni tó ní ìfúnra sí You i. must be sensitive to it. Òun láti jẹ́ ẹni tó ní ìmọ̀lára rẹ̀ ní kíákíá. You must be sensitive to it. Ìdí o bá wo ìwé Àìsáyà orí 30 ẹsẹ̀ 21 kò kà á. When you get home, when you are at home on your own, read that, Isaiah 30 verse 21. Ìwé Àìsáyà orí 52 ẹsẹ̀ 17 nípa rẹ̀ bákan náà. Same Isaiah 48 verse 17. Láti jẹ́ ẹni tí ó tún wà observant, tí ó fúnra, tí ojú ẹ̀mí rẹ̀ wà níta, kí ló tó ń ṣẹlẹ̀. To be observant of what is happening in the environment. Yes, àti nípa ti economy, ètò ìṣúná rẹ̀ jẹ́ ẹni tó ń fúnra. You must be observant concerning your economy. Ẹni tí ojú rẹ̀ wà ní ibi gbogbo, tó ní ìkíyèsára.
He Yes. that is sensitive and observant to everything that is happening in the environment. Nígbà tó wo pé òun báyìí kọjá, òun báyìí tilẹ̀ ń kọjá, kí ló tó ń ṣẹlẹ̀ níbẹ̀? When you see things that are passing and you say, okay, what is Kì í going ṣe on? wípé òun láti yọjú sí ohun tó ń ṣẹlẹ̀ nílé kejì lóhun tí à ń sọ. Not that you must go to the second house and see what is going on there, Ṣùgbọ́n òun láti jẹ́ ẹni tó wà observant. but you must be very, very observant. Yes, òun láti jẹ́ ẹni tó wà observant. Very, very observant. Òun kí ni ohun mìíràn tí a fẹ́ mẹ́nu bà? What is another thing? Òun náà ni pé òun láti jẹ́ ẹni tí ó ṣe àdámọ̀, ẹni tí Ọlọ́run tí ó ń lò láti ràn ọ́ lọ́wọ́. And to be able to identify of those God is using to help you. Yes, ẹni tí Ọlọ́run lè lò láti ràn ẹ́ lọ́wọ́ láti ṣe àdámọ̀ rẹ̀. You must identify those who God will use to help Òun you. láì tún gbàdúrà fún ìtọ́ni rẹ, ìgbésẹ̀ nípa rẹ̀. And you must pray concerning it that the Lord should lead you. Yes, kí Ọlọ́run kí ó tọ́ ọ nípa rẹ̀. That the Lord should lead you through it. Wo ìwé Ẹ́sítérù orí kejì ẹsẹ̀ ìkẹjọ. Observe Esther chapter 2. Ìwé Ẹ́sítérì orí kẹwàá, ìwé Ẹ́sítérì orí kejì ẹsẹ̀ ìkẹjọ, ẹsẹ̀ ìkẹwàá àti ẹsẹ̀ ìkẹẹ̀dógún. Esther chapter 2:8, Esther 10, Esther 15. Ní ìparí rẹ̀ náà ni pé òun láti jẹ́ ẹni tó ní ìgbàgbọ́ nínú pé yóò ṣeé ṣe. In conclusion, you need to believe that it is a possibility. Yes, pé òun láti ṣeé ṣe. That is, you must believe that it is a possibility. Praise the Lord. Hallelujah. Fún àpẹẹrẹ, a fẹ́ lọ gbàdúrà. For example, who wants to pray? Ṣùgbọ́n àwọn tó ṣe pàtàkì nìyí. But these are the things that are very important. Ẹ wo, mo ti kiri ọjà rí. I have up before. Yes, ṣùgbọ́n mo fẹ́ kó kíyèsí ìkankan nínú ayé àwọn tó ń kiri ọjà. I want you to observe something in the life of those people that Wọ́n á di ẹrù ọjà tó pọ̀ sórí. they will carry heavy load on their head. Kò sẹ́ni tí wọ́n lọ gbé fún o. They are not taking it to anyone. Ṣùgbọ́n wọ́n á kiri gbogbo rẹ̀. But they will be moving around. Wọ́n á sì ní ìgbàgbọ́ pé á tán. And they will have that faith that they are Wọ́n á wá máa lọ káàkiri. they will be moving from one place. Wọ́n á máa lọ káàkiri. They will be moving from one place. Ẹlòmíràn wọ́n á dọ́dọ̀ ẹlòmíràn, ẹlòmíràn á lé wọn dànù. They will get to some people and they will be chased away. Wọ́n á dọ́dọ̀ ẹlòmíràn, ẹlòmíràn á bá wọn dápara. Some will joke with them. Ẹlòmíràn ò ní rà, ẹlòmíràn á rà, á fẹ́ rà láwìn. Some will want to buy in credit. Ṣùgbọ́n pẹ̀lú ìtọ́ni Ọlọ́run àti oore ọ̀fẹ́ àti agbára Ọlọ́run, But with the leading and the grace of God, owó wọn á sì pé. their money will be complete. Wọ́n á dájọ́ nínú ẹ̀. They will make contributions. Wọ́n á rí èrè kó lẹ́yìn oṣù. And they will have reward at the end of Kò it. sẹ́ni tí wọ́n lọ gbé fún. They are not taking it to Ṣùgbọ́n anyone. ìgbàgbọ́ pé ọjà tí mo gbé sórí yìí, But the faith that the market I'm carrying, ó pé yóò tán lénìí. I'm going to finish Ó ní selling. wọ́n fi jáde nínú ilé o. That is the reason why they left us. Bí ìbẹ̀rù bá wà nínú ọkàn wọn, If there is fear in their pé mind, ẹjọ́ ta ni mo fẹ́ lọ gbé ọjà yìí how fún? am I taking this Ẹjọ́ ta ni mo fẹ́ ta ni ó fẹ́ ra ọjà yìí lọ́wọ́ mi? going to buy these goods for me? Ẹjọ́ báwo ni yóò ti ṣeé ṣe? How will it be possible? Ẹ wo wọ́n lè ronú lórí eléyìí fún ọdún márùn-ún. They might think on this for good 5 Wọ́n lè years. ronú lórí eléyìí fún ọdún mẹ́wàá. They might think for 10 years. Kó má sì ṣeé ṣe ní tòótọ́. It will be not impossible. Ṣùgbọ́n wọ́n á gbé ọjà ní ọjọ́ kan. But they will carry loads Wọ́n á sì bẹ̀rẹ̀ sí ní máa tà á. and they will start selling. Ọjọ́ tí wọ́n bá tà díẹ̀, The day they sell it, ìgbà wọ́n á sì máa polówó. and they will start. Ọjà báyìí ni mò ń tà o. This is what I'm selling. Ọjà báyìí ni mò ń tà o. This is what I'm selling. Wọ́n á sì máa lọ káàkiri. And they will be going around. Ọjà á sì máa wá. And they will start. Wọ́n á sì máa rà á. Wọ́n á sì máa ní àkójọ. Òun láti ní ìgbàgbọ́ pé yóò ṣeé ṣe. You must have faith that it's going to Torí Ọlọ́run ṣíṣeé ṣe ni. because our God is a Ìwé Fílípì orí ìkẹrin ẹsẹ̀ ìkẹtàlá sọ bẹ́ẹ̀. Philippians chapter 4. A fẹ́ gbàdúrà. You want to pray. A fẹ́ gbàdúrà. Òun láti gbàdúrà kó o dúpẹ́ lọ́wọ́ You Ọlọ́run. must pray and thank God. Pé Olúwa o ṣé torí pé ayé mi ti bẹ̀rẹ̀ sí ní nítumọ̀ láti òní. Lord, I thank you because my life is meaningful starting from today. Nítorí ohun gbogbo yóò bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ fún rere fún ayé mi. Everything is going to work for good for me. Olúwa o ṣé nítorí ohun rere gbogbo yóò bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ fún rere fún ayé mi. Bless you for everything is going to work Ohun rere bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ láti inú ayé mi láti òní lọ. for me today. Ohun rere bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ayé mi láti òní lọ. To happen in my life from today. Ọwọ́ agbára rẹ yóò bẹ̀rẹ̀ sí ní máa fọ ọkàn ayé mi. Your mighty hand begin to touch Máa my dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. begin to appreciate your Pé Olúwa o ṣé, Lord, I thank you. Olúwa o ṣé, Olúwa o ṣé, Olúwa o ṣé. Ohun rere tó yí ayé mi ká bẹ̀rẹ̀ sí ní máa ṣẹlẹ̀. Every good thing that surrounds my life begin Ohun rere tó yí ayé mi ká bẹ̀rẹ̀ sí ní máa farahàn. good things that surround my life begin to manifest. Nítorí àkókò yìí ó lọ sí rere fún ayé mi. And because of this period, you are going to use them for good. Pé ó ṣí ojú ẹ̀mí mi. That you are going to open my spirit. Pé màá bẹ̀rẹ̀ sí ní rí ohun rere tó yí mi ká. I will begin to see every good thing that surrounds Pé me. màá rí ohun rere tó yí ayé mi ká. I will see every
máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Begin to appreciate máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. In Jesus' mighty name we pray. A fẹ́ gba àdúrà, We want to pray. ṣùgbọ́n ká tó gbàdúrà mo fẹ́ ṣe àpèjúwe kan fún wa. Before we pray, I want to give us this illustration. Ọ̀pọ̀lọpọ̀ wa ló kọ́ ilé lé wúrà lórí. A lot of us build houses on gold. Ẹ jẹ́ kí n sọ bí eléyìí. Let me say it this way. Gbogbo àwọn nǹkan ìṣúra tó mú owó wá yẹn. All those good things that bring money. Yes, àwọn nǹkan ìṣúra rere wọ̀nyẹn. All those resources that bring money. Àwọn resources, yes, àwọn wúrà, The gold. fàdákà, diamond, bẹ́ẹ̀ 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 lọ, And so on and so forth. àti crude oil. Àti àwọn. Inú abẹ́ ilẹ̀ ni wọ́n ń gbé. They are under the ground. Abẹ́ ilẹ̀ ni wọ́n ń gbé. They are under the ground. A ò lè rí pẹ̀lú ojú They lásán. cannot see it with just Ṣùgbọ́n àwọn kan wà tí Ọlọ́run fún lóore ọ̀fẹ́ ìmọ̀ye rẹ̀. But there are some people that the Lord has given the spirit of discernment. Yes, àwọn òyìnbó wọ́n kàwé wọ́n ti ṣe àdámọ̀. Kì í ṣe pé wọ́n kọ́kọ́ kàwé ṣùgbọ́n wọ́n ti lọ ṣe àwọn àmì tó ń farahàn ní orí ilẹ̀ bẹ́ẹ̀. But the white people, they are read. Not only that they are read, but they have come to study the sign that Yes. they can see. Wọ́n ṣe àdámọ̀ àwọn àmì tó ń farahàn lórí ilẹ̀ bẹ́ẹ̀. They know the signs that manifest. Nígbà tán bá rí ohun tó bá ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ mìíràn, And when they see what is happening in some wọ́n á land, ní góòdì wà níbí, say there is gold here, wọ́n á ní èédú wà níbí, there is gold here, wọ́n á ní dámọ́ndì wà níbí, there is diamond here, wọ́n á ní crude oil wà níbí, there is crude oil here. wọ́n á ní àwọn orere báyìí wà Say níbí, there are some good things. wọ́n á ní ìṣúra ilé wà níbí, This is one resources here. wọ́n á ní mábù wà níbí, There is marble here. wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa ṣe àdámọ̀ rẹ̀. And they begin to discern it. Ọ̀pọ̀lọpọ̀ àwọ̀ ènìyàn láti kọ́lé lé e lórí. A lot of people have built houses on them. Ọ̀pọ̀lọpọ̀ ti jókòó tẹ dámọ́ndì mọ́lẹ̀ kó sì mọ̀. A lot of people have sat on diamond and Ìdí nìyẹn tí o fẹ́ gba àdúrà. that is the reason why you need to pray. Ọlọ́run nìkan ló lè bá ọ wú àwọn ìṣerere àwọn resources rere ayé rẹ jáde. It's only God that can uproot those good things, those resources for you. Ó fẹ́ gbàdúrà. You want to pray. Ó sọ fún Ọlọ́run. You are going to talk to God. Gbogbo àwọn nǹkan wọn nì Every of those good things tó dí mi ní ojú ẹ̀mí sí àwọn àǹfààní rere. that have blindfolded me eyes for Ó good, yẹ gbiná lónìí. catch fire today. Gbogbo àwọn nǹkan wọn nì Every of those things tó dí mi ní ojú ẹ̀mí that have blindfolded my sí àwọn nǹkan rere. for the good of Ó yẹ gbiná lónìí. catch fire Máa gbà ní àdúrà. pray. Máa bá Ọlọ́run sọ. Máa gbàdúrà, máa gbàdúrà. Gbogbo àwọn nǹkan wọn nì tó dí mi ní ojú ẹ̀mí Good things that have tí ò jẹ́ kí n rí nǹkan rere. allowed me Ó yẹ gbiná sọnù. begin to catch Ó yẹ gbiná sọnù. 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 Máa gbà á ní àdúrà. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Gbogbo àwọn nǹkan wọn nì tó dí mi ní ojú ẹ̀mí tí ò jẹ́ kí n rí ohun rere tó yí ayé mi ká. Ó yẹ máa gbiná. Ó yẹ máa gbiná. Ó yẹ máa gbiná. Ó yẹ máa gbiná. Máa gbà á ní àdúrà. Máa gbà á ní àdúrà. Ó yá tún fi eléyìí kún. Olúwa fún mi ní àǹfààní ohun rere. Yes, Olúwa fún mi ní àǹfààní ohun rere àti oore ọ̀fẹ́ tí màá fi ṣe àdámọ̀ rẹ̀. Ohun rere Olúwa mú wá sí ọ̀nà mi. Ní irú àkókò tí a wà yìí, Olúwa mú ohun rere wá sí ọ̀nà mi. Olúwa fún mi ní àǹfààní ohun rere. Agbára àti ṣe àdámọ̀ rẹ̀ Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Agbára àti ṣe àdámọ̀ rẹ̀ yọ̀ǹda ẹ̀ fún mi. Agbára láti ṣe àdámọ̀ ẹ̀ Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Agbára láti ṣe àdámọ̀ ẹ̀ Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Agbára láti ṣe àdámọ̀ ẹ̀ Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. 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 Máa gbà á ní àdúrà. Olúwa là mí lójú ẹ̀mí. Olúwa là mí ní ojú ẹ̀mí. Fi ìyẹn náà kún là mí ní ojú ẹ̀mí. Kí n bẹ̀rẹ̀ sí ní rí ohun rere tó yí ayé mi ká. Kí n bẹ̀rẹ̀ sí ní rí ohun rere tó yí ayé mi ká. Kí n rí ohun rere tó yí ayé mi ká. Ó gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Láti òní lọ ojú ẹ̀mí wa kó bẹ̀rẹ̀ sí ní máa là. Àǹfààní ohun rere kó ṣí fún wa. Ojú ẹ̀mí wa kó máa là. Ká máa rí àánú gbà. Lórúkọ Jésù ohun gbogbo tó ti pamọ́, ohun rere gbogbo tó pamọ́, ó yá ojú ẹ̀mí wa, ó yá kó máa là sí.
gbogbo àwọn agbára tó ń gbé ohun rere mì mọ́ wa lọ́wọ́, agbára bẹ́ẹ̀ kó di òkú. Gbogbo agbára tí ò jẹ́ kí ohun rere ó farahàn nínú ayé wa, ó yẹ kó di òkú. Ní àkókò yìí, ìgbé ayé wa ò ní ṣòfò. Lórúkọ Jésù, mo ní ìgbé ayé wa ò ní ṣòfò. Ohun rere, àwọn positive values, lórúkọ Jésù Kristi, oore ọ̀fẹ́ láti ṣe àdámọ̀, ẹ̀mí wọn kó tọ́ wa sí. Oore ọ̀fẹ́, ẹ̀mí wọn kó gbé wọ̀ wá. Gbogbo àwọn nǹkan tó ń pa iná ẹ̀mí ohun rere inú ayé ènìyàn, ó yẹ kó di òkú lónìí. Lórúkọ Jésù, kó gbiná sọnù. Ayé wa kó ní ìtumọ̀ rere. Oore ọ̀fẹ́ tí èèyàn fi ní ìpinnu rere, tó fi ń gbé ìgbésẹ̀ rere, ẹ̀mí wọn kó gbé wọ̀ wá. A ó ṣe rere, ìyanu kó ṣẹlẹ̀, ayé wa kó yí padà sí rere, a ó ra àánú gbà. Ògo ni fún orúkọ Ọlọ́run, ní orúkọ Jésù Kristi, Olúwa àti olùràpadà wa. Àmín, àmín, àmín. A dúpẹ́ lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa, kí a sì kọ́ bí a ti ń dúró sílé, tí a sì ń dúró ní àlàáfíà. We should learn to stay home and stay safe. God will bless us in